Orúkọ yín wà. Orúkọ mi ni Mojisola Akoji. Láti. Láti Ikorodu ní Bayeku. Ní Bayeku. Gbogbo ayé mọ̀ mí sí Ìyá Jide. Ìyá Jide. Bẹ́ẹ̀ni sá. Jide Alála. Okay. Ìdí ẹ̀rí mi rè ni pé ní on the 3rd of this month. Tí mo tan rédíò. On the 3rd of November. November. Okay. Ẹ wá pé point mẹ́ta kan. Ní òru mọ́jú, mo bẹ̀rẹ̀ sí ní gba àdúrà yẹn. Ṣùgbọ́n nígbà tí mo tan rédíò mi ní 5:30 sí 19.1. Point the same statement, point tí mo ń gbàdúrà sí. Lẹ́yìn náà bá tún pè jáde. Mo bá ní, ṣé dáàdì wà pẹ̀lú mi ni? Àyè bá ọ̀nà ṣe mọ̀ nǹkan tí ó ń dùn mí ní ọkàn. Ẹ wá sọ báyìí kan pé ìwọ màmá yẹn, ìwọ ni mò ń bá wí. Kò tẹ́tí kò gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Nǹkan tó ń dùn ẹ lọ́kàn, ayọ̀ ló máa já sí fún ẹ lẹ́yìn. Point mẹ́tẹ̀ẹ̀ta mi ló bá wí. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá mi. Wípé ó nu omijé mi nù. Kò fi ẹ̀rín mi sọ́ta lẹ́nu. Torí gbogbo ọ̀tá ti dúró pé ó kú bí ọmọ yẹn ṣe fẹ́ bímọ. Ṣùgbọ́n mi sọ fún ọ pé mo ní Ọlọ́run kan tó jù wọ́n lọ. Mo ní Ọlọ́run Moses. Ọlọ́run ṣe bí ọba. Nígbà tó rí pé àwọn ọmọ mi bí wọn náà sì wá pè mí pé kò corporate. Mo wá pè mo ní corporate pẹ̀lú wọn. Mo wá pe ọ̀pọ̀ ìpò ya èmi dẹ̀ wà lẹ́kọ̀ọ́. Èkó lèmi ti ń tajà. Ọ̀pọ̀ ìpẹ̀lú ẹ̀ ti wà níbẹ̀ níjọ Wednesday. Mo ní ó yá lọ sílé. Òróró ṣe bí ọba. Àtọ́mi agbára yẹn ó yá lọ gbé kó gbé fún. Kó sì náà kò ṣe àgbà lọ wọ́n bá débẹ̀. Mo bá ní ó yá la ẹnu ẹ. Òróró mẹ́ta ni mo kó dání. Mo wá pe nọ́ọ̀sì yẹn pé ṣé o gbàgbọ́ nínú òróró tí mo fẹ́ lò yìí. Jẹ́ kí èmi pẹ̀lú ẹ̀ka jọ corporate lórí ọmọdé. Bí ṣe mú òróró kí ni bí ṣe ṣí ẹnu ẹ̀. Mo dá sí lórí. Mo fipá gbogbo okun ẹ̀. Ọmọ yẹn ti di òkú sí nínú. Ṣùgbọ́n mi wá sọ fún Ọlọ́run ṣe bí ọba pé sẹ́. Ìwọ Ọlọ́run ṣe bí ọba mi ò fẹ́ òkú ọmọdé. Ayé ni mo fẹ́. Bí ṣe bẹ̀rẹ̀ sí ní dẹ̀ òróró lé ọmọ yẹn lórí nìyẹn. Ọmọ yẹn bá mi wá díẹ̀. Omi ọmọ sọ fún nọ́ọ̀sì pé àná ọmọ yìí ti ń mi. Ẹ tún bàbá mi dẹ̀ òróró yẹn lé lórí. Mo bá la ẹnu ọmọ yẹn. Mo wá bu òróró sí. Ìdí ọpẹ́ mi rè pé Ọlọ́run ṣe bí ọba. So bí ọmọ náà. So she delivered the baby and the baby is alive. Kò parí ẹ̀ rí yẹn. Gbèsè lẹ́nu. Ó ṣe kíni? Ó bí ọmọ yẹn lọ ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ sí dẹ òróró yín lé lórí. Òróró ṣe bí ọba. Ọmọ yẹn padà jí sílẹ̀ àlàyé ó di àlàyé. Lẹ́sà dábàrà fún Débírì. In the name of Jesus. Ọmọ tó kù sí nínú. The baby that is there. Ó bí ọmọ yẹn. Let her deliver the baby. Ọmọ yẹn di àlàyé ọkàn. And the baby turned alive. Gbogbo ènìyàn ló máa ṣàbí eléyìí. Ọrẹ tó dọ̀kú láyé. Jésù ní orúkọ Jésù. Ó di ayé padà. Jésù.